ó ti di ẹ̀jẹ̀ tó ń tú sílẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ó yá sọ fún Ọlọ́run Tell the Lord, pé omi yìí this water, bí ọ̀pá ṣe rí lọ́wọ́ Mósè. as rod is in the hand of Moses, Sọ pé ọ̀pá Mósè yẹn náà ló fi pitú fún wọn it was that rod in the ní hand ilẹ̀ of Moses Íjíbítì. that he performed wonders. Òun ló in the nà hand sí of omi Egypt. tó di ẹ̀jẹ̀. He pointed it to water. Òun ló nà sí àwọn ọ̀pọ̀lọ́ jáde. Òun ló nà sí eṣúṣú yọ. Omi tó wà lọ́wọ́ mi The yìí, water in my hand. Olúwa jẹ́ kó di ọ̀pá Mósè. Lord, let it turn to the Tó bá rod of ti ń Moses. dénú ogun ayé mi, When it enter into the kó water di of my hand, àwátì. let Ó yá it- gbàdúrà bẹ́ẹ̀. let it Orúkọ vanish. Jésù. Ẹ̀mí mímọ́ o, àwọn omi yìí lórúkọ Jésù kó dàbí ọ̀pá ṣe rí lọ́wọ́ Mósè ní ọwọ́ wa, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ ìgbàlà, kó ṣiṣẹ́ ìdáǹdè. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run ní Lord said, òun ó fi omi yẹn ṣe oríṣi iṣẹ́ méjì. he will do two wonders with this water. Ó ní òun ó fi ṣe ìwòsàn ojúkorojú. For the healing, instant healing. Ìwọ tó bá mọgbọ́n tó o fi lè mú délé, If you know how you can take it tó home, bá wọlé ẹ, if it enters your house, tó bá fi wọ́n ilé, and you sprinkle it in gbogbo your house, ẹnikẹ́ni tó bá jẹ́ ti òkùnkùn, anyone that belongs to the tó devil, bá ń bẹ ẹgbẹ́lé yóò that kó jáde. is living with you, they will Yóò lò ó fún ọ, use it, yóò sì lò láti fi bá àwọn ọ̀tá rẹ̀ and they jà. will use it to Ó fight yá sọ fún Ọlọ́run, your enemy. Tell the ẹ̀jẹ̀ Lord, Jésù ló wà lọ́wọ́ mi Lord of yìí. Jesus is in my Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Lord God of jẹ́ kó hosts, ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún let mi. me walk the living. Jẹ́ kó ṣiṣẹ́ ìnira fún àwọn ọ̀tá Let mi. me cause pain Ó yá sọ to di my enemy. àdúrà. Pray. Ọ Jésù, ẹ̀mí mímọ́ o, ẹ̀jẹ̀ Jésù ní Olúwa jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún mi, jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún àwọn ọmọ àti ọkọ mi, jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún ẹbí wa lórúkọ Jésù, jẹ́ kó ṣiṣẹ́ ìyà àti àbámọ̀ fún àwọn ọ̀tá wa. Ẹnikẹ́ni tó bá pèrè wa níbí ní orúkọ Jésù Kristi nípa lílo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn jẹ́ kó wọnú ìdè. Jésù Olúwa wa. Àmín. Èyí tó kẹ́yìn ní The last one, ó sọ fún Ọlọ́run, tell the Lord, Olúwa Lord, ẹ̀jẹ̀ rẹ your blood, tó ṣe iyebíye tó ṣe ọ̀wọ́n jù, precious blood of Jesus, òun ló fi fún mi yìí. this is what you have given to Láti me. àkókò yìí lọ, For this time henceforth, má ṣe fààyè gba ẹnikẹ́ni don't allow láti anyone yọ mí lẹ́nu mọ́. to trouble Ó me yá gbàdúrà again. bẹ́ẹ̀. Pray. Jésù Olúwa wa. Àmín. Jésù Olúwa wa. Àmín. Agbẹ́yìnga bàbá wa àti Ọlọ́run wa. We lift you high, everlasting Father, Torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run. because you're God all alone. Kò sí ẹlòmíràn lẹ́yìn No yín. one can be compared to you. Ẹnikẹ́ni tó bá pera rẹ̀ ní Ọlọ́run, Anyone that called himself a ó God fẹ́ parun ni. wants to be totally Àdúpẹ́ fún destroyed. ẹ̀jẹ̀ iyebíye Thank you for the precious blood tí ọmọ yín lórí igi àgbélébù. of your Son on the cross of Calvary Èyí tó ń ṣiṣẹ́ ìràpadà wa. that does the work of redemption. Agbẹ́yìnga gba ọpẹ́ wa. Àmín. Ayérayé ẹ gba ìyìn wa. Accept our offering. Ǹjẹ́ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn This blood of Jesus ó ní amúdání is yìí? what we are holding Láti àkókò yìí lọ, this time henceforth. ẹ̀jẹ̀ yìí This blood, jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, let us work the work of jẹ́ kó deliverance. ṣiṣẹ́ ìràpadà, Let there be redemption, jẹ́ kó ṣiṣẹ́ ìsọdọmọ. restoration, and Tí a bá adoption. ti ń mú, If there is anyone tí a fi drinking it and pouring it on tí a his ti ń body, para, wishing to rub our body, lójú ẹsẹ̀ instantly, ìyanu jẹ́ kó farahàn. miracle let it happen. Mo pàṣẹ I decree ẹ̀jẹ̀ Jésù yìí the blood of Jesus. tí àgàn bá mú kó dọlọ́mọ, Amen. When the barren drink it, let them become joyful mother of children. tí aláboyún bá mú kó bí wẹ́rẹ́, When the pregnant drinks it, let them deliver safely. orí tí wọ́n ti sọ pé ó burú The hair that they have turned tó bá ti lò unfortunate, kó di olóríire. when they use it, let their story change. Àwọn ìpín àti ìṣẹ̀dá Destiny tá a ti so mọ́lẹ̀ that has been held tí back, wọ́n bá ti lò ó when they use kí wọ́n the gba ìtúsílẹ̀ let them receive their deliverance. kódà bí ọ̀pá Mósè lọ́wọ́ wa. With the rod of Moses in Àwọn ọ̀tá wa our enemies, nípa fífi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wọn lé by sprinkling it, kí wọ́n wọnú ìṣòro, let them enter into kí wọ́n wọnú ìjọ̀gbọ̀n. let them enter into Olúwa trouble. gẹ́gẹ́ bó ṣe ló ṣe Lord, as you said, you will do nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ fire your blood ní kíákíá quickly ká tó kúrò níbí. before we leave this Olúwa ó yá sí sí Lord, agbára. do it.
ṣiṣẹ́ agbára. Do the great work. Gbogbo ẹni tó ti jẹ oúnjẹ ojú oorun. Someone that has eaten fruit in their food in Tí wọ́n their ti fi dreams. ta ọfà. They have sent evil arrows. Àkókò ìgbà fún àìsàn And they have timed the sí ara rẹ̀. into their life. Nípa mímu ẹ̀jẹ̀ ọ̀dọ́ By drinking àgùntàn. the blood of Jesus. Gbogbo ọfà Every evil kó arrow padà sórí ọlọ́fà. go back to sender. Ká wà ní òmìnira. Let us be Ó delivered. ti rí bẹ́ẹ̀. It is done. Olóyún ọjọ́ pípẹ́ Long-term pregnancy. tó bá ti mu omi When yìí you drink this water láàárín wákàtí mẹ́rìnlélógún within 24 hours, kò bí. deliver your baby safely. Ó ti rí bẹ́ẹ̀. It is done. Àṣẹ Ọlọ́run ti It gùn. is settled in heaven. Jésù Olúwa wa. Ah. Nylon yẹ kó nú báàgì rẹ ni kó fi sí o. Put that nylon in your bag. Ìyá káàbọ̀ ọmọkùnrin. That's a welcome package. Praise the Lord. This is the last lap. Ìpele tó kẹ́yìn nìyí. Ẹjọ́ ẹnikẹ́ni tó wá bí lónìí. Everyone here today, Ẹjọ́ àárọ̀ yìí kẹ́kọ̀ọ́ tẹlifóònù nọ́mbà yín. please write your telephone number Kẹ̀dẹ̀ drop ẹ̀ sínú òkè tó wà ń bí. and drop it in the bucket Ẹ máa here. kọ orúkọ yín sí o. Please don't write your name. A máa fi send messages jáde again. We use it to send messages out again. Nípa convention and some about other the things. convention. Ẹ má kọ orúkọ yín síbẹ̀ o. Don't write your name. Oh. So that ẹni tó bá lọ drop kẹ́nìkan tó máa lọ rí kó má lọ máa fi send the message tí ò gbádùn sí. So that somebody will Ẹ dìde dúró. not send the messages to you. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì. There was an incident that happened in the Wọ́n mú Bible. arákùnrin kan wá fún Jésù. A man was brought to Jesus. Wọ́n ní ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. They said he was blind from his mother's womb. Ṣé ẹ̀ka Bíbélì débẹ̀? Tẹ́ bá rí ẹ bá mi wò ó, ọ̀nà yẹn jẹ́ pọ̀ púpọ̀. A lè fẹ́ parí ní 5:30 gẹ́gẹ́ lábẹ́ kò mí. A lè fẹ́ gba àwọn àdúrà yẹn tó le. Ká lè bless wa ká máa lọ lé. Wọ́n wá bèrè pé ṣé ìyá ọmọ yìí ló ṣẹ̀ ni? Is it the Bàbá mother ẹ̀ of ló the ṣẹ̀ woman that ni. committed the atrocity? Àbóhùn ló ṣẹ̀ ni? Or the Tí ò fi ní ojú rárá. that he has remained blind? Bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Yes. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí i ní afọ́jú? Jésù dáhùn pé kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ó sì wí fún un pé, lọ wẹ̀ nínú adágún Sílóámù, ìtumọ̀ èyí tí jẹ́ ràn lọ. Nítorí náà ni ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, ó ríran. Ǹjẹ́ àwọn aládùúgbò wa? Ó ti tó. Àwọn kan wà ń bí. There are some people here. Tọ́lọ́run fẹ́ tún kankan mọ fún wọn. The Lord wants to remold and recreate something for them. Àwọn iléeṣẹ́ kan wà tó ti wó pátápátá tí There ò are some tètè mọ́. factories that Ọlọ́run fẹ́ tún mọ́. the Lord wants to remold them. Àwọn ògo kan wà tí wọ́n ti waste. There are some glory that are wasted. Ọlọ́run fẹ́ fún wọn ní new glory. God wants to give them a new glory. God wants to demonstrate creative power. Ọlọ́run fẹ́ fi agbára That he ìṣẹ̀dá. has the power to create and recreate. Ṣé òun lágbára láti dá kó sì ti tún dá? Am I talking to you? Ṣé mò ń bá ọ sọ̀rọ̀? So I want you to pray violently. Mo fẹ́ kí o gbàdúrà kíkankíkan. Lord, Olúwa, by your creative power, nípa agbára ìṣẹ̀dá, give me new womb. fún mi nílé ọmọ tuntun. Give me new brain. Fún mi ní ọpọlọ Give tuntun. me new pancreas. Fún mi ní pancreas Give me new tuntun. kidney. Fún mi ní kíndìnrín tuntun. Give me new glory. Fún mi ní ògo tuntun. We have begin to pray. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Begin to pray. By your creative power, whatsoever the enemy had wasted, whatsoever my adversaries had wasted,
Give me new ones. For your word says, the thief cometh to steal, to kill, and to destroy. But I have come to give life more abundantly. Give me. Give me. Give me new glory. I'm entering to a new glory. Pray violently. Tabari tó ti bàjẹ́. Tabari tí èṣù ti bàjẹ́. Tabari tí èṣù ti sọ di òfo. Mú ògo jáde. Fún mi ní ògo titun. In Jesus' name we are prayed. Amen. Amen. Ó kù kejì. The second one. Ẹyin kan wà bí ìtọ́lọ́ ti ṣe ìlérí fún. There are some people here that the Lord has made a promise to them. Ìlérí tinú Bíbélì. That's in the Bible. Anybody lè claim ẹ̀ tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run. Anybody can claim it as long as the person is a child Ìlérí of tí God. wòlíì wá sọ fún ẹ. The promise of a prophet. Ìlérí tí wọ́n gan rí nínú àlá. That which you saw in your dream. Ọ̀kan gbọ́dọ̀ wà ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn. One must be there out of the three. Olúwa mú ìlérí rẹ ṣẹ lórí ayé mi. Your promise fulfilled over my life. Mú àwọn ìlérí rere yìí ṣẹ lórí ayé Let mi. this good promise be fulfilled over Àwa my tó kú life. pé má jẹ́ kó pẹ́. Don't let it be long. Ó yá ìgbàdúrà. Pray. Mú àwọn ìlérí rere ṣẹ. Àwọn ìlérí rere tó ti ṣe fún mi. Ètò ṣẹ lójú àlá. Ètò rán àwọn wòlíì rẹ sí mi. Èyí tí àwọn èyí ti lábẹ́ àlá. Ọlọ́run múṣẹ kankan. Múṣẹ kankan. Múṣẹ kankan. Múṣẹ kankan. Má jẹ́ ó pẹ́. Má jẹ́ ó pẹ́. Má jẹ́ ó pẹ́. Má jẹ́ ó pẹ́. Má jẹ́ kó pẹ́. Ní orúkọ Jésù Olúwa wa. Amen. I want you to be specific now. Mo fẹ́ kó sọ nípa èyí. Má sì parọ́. Lie Má parọ́ fún rẹ. against Àwọn àlá tó ti ńlá. the dreams you've had. Àwọn àlá rere tó ti ńlá. Those good dreams you've had. Má jẹ́ nìkan sọ fún ẹ pé wọ́n fún ẹ lówó lójú àlá pé irọ́ ni. They gave you money in the dream that is a Wọ́n ti fún ẹ lie. lówó lójú àlá ó máa fi ara hàn. Give you money in the dream, it will manifest. Wọ́n ti fún ẹ ní mọ́tò lójú àlá ó máa fara hàn. They've given you a car in the dream, it will Ọmọ manifest. tó gbé lọ́wọ́ yẹn kì í sọ ọmọ òkùnkùn. That child that you Àlá tó carry in lọ́tọ̀ your gbọ́mọ hand, lọ́wọ́ yẹn. that dream you had that Ìgbéyàwó you tó ṣe carry lójú in àlá your yẹn hand. kì í ṣe pé o fẹ́ kú. That wedding you did in your dream is not that you're going Àwọn wòlíì to kan die. ní tó bá ṣègbéyàwó lójú àlá pé o Some say péyàn fẹ́ kú ni. if you're doing a wedding in O your dream, fẹ́ not to kú. dying. Tó bá jẹ yẹn lójú àlá wọ́n ní kú ni. Èmi ọlọ́lá ló ń jẹ yín. You don't die with the. Bóòlù yóò ṣe jẹ́ kìtì tí ò ní lálàá pé ó ń jẹ yín. How can you be an akit person? You don't dream that you Àgbo parọ́ have ni. yam. Peter Sabalala tó jẹ yẹn kì í ṣe kú. If an Ijesha man dreamt of eating pounded Praise yam, the it's Lord. not death. Hallelujah kan. Mo sọ dáadáa rí pé èmi náà máa ń sa ìgbín gbà kan. Before I used to pick snails. Nígbà tí ìṣàgbín wá ní When I pick ìfàsẹ́yìn ni. snails, one is a setback, a sign of setback. Ìfàsẹ́yìn ni. Mo wá jókòó mo wòra mi wò And I look pé at myself. àwọn ọlọ́lá ló ń jẹ̀gbín. It's rich people that eat snails. Ẹ̀gbọ́n sí èèyàn sí táríkà ló ń jẹ̀gbín. Is it poor people that eat Mo snails? ní Olúwa tí n bá ti lálàá ìgbín báyìí. Every time I have a dream about Ire ń the bọ̀ snail, nìyẹn. blessing is coming. Ìjọ àkọ́kọ́ tó kọ́ fara hàn. The first day I had that dream, Ìgbín mo ṣàmọ́jú. I picked snails till daybreak. Bá sọ fún ìyàwó mi pé mo mọ̀ sá ìgbín. I told my wife I just picked a lot of Bá ní snails. a bẹ̀rẹ̀ àdúrà tó So nù. we'll start Mo náà ní prayer. a bẹ̀rẹ̀ àdúrà No, no kan. prayer here. Mo ní ire ń bọ̀ ní sọ pé Blessing ire ń is bọ̀. coming. Blessing is coming. Ìfá àkótí ẹ̀ títa aago mẹ́jọ àárọ̀ lẹ́nìkan pè mí lórí fóònù. Somebody called me before 8 a.m. that Bá ní morning. pàdé òun níbi kan So I níbàdàn. should meet him somewhere in Bàdàn Ibadan. Ó ní owó tó ń mú lọ́wọ́ yìí. So the money in his hand, Ó lóun fẹ́ fi parí ilé òun. he said he wants to use to complete his building. Olólùwà sọ pé mi mo ní. God said Bóun he's the ọ̀gbọ́dọ̀ owner. ná lórí ilé That òun. he should not spend it Mo on bá the gbà ń bá building. sọ apá I àyà. collected it and I put it in my Owó pocket. yẹn pọ̀ díẹ̀ o. The money was much. Mo ní Olúwa tó jẹ́ pé bí ó ṣe máa rí èjẹ́ tó máa rí ìgbín. I said, Lord, if this is how it's going to be, please let me keep picking snails. Jésù tó ọ̀fọ̀ tábà dẹ̀ fẹ́ ṣe prógráàmù And ńlá. when we want to do a big program,
màá lálàá màá rí ìgbín. I will dream, I will see tí bá snails. ti rí ìgbín When I see snails, àwọn ẹ̀bùn táwọn máa fún mi máa pọ̀ gan. the gift I will receive that èrò will sì be máa so pọ̀ much, gan. and the crowd will be nígbà àwọn olórí much. burúkú wá rí i pé ire níjà sí wọn wá fìgbín hàn mí mọ́. When those foolish people and unfortunate people saw that it was bringing wà wá them, sọ specifically they were not showing ọlọ́run me. tó ń yí ibi ó ní ibi lẹ́rù sí mi. So nípa to what you desire. ṣùgbọ́n kí ni You thought of it for evil, but the Lord turned it Olúwa. around for good. Lord, ìwọ tó yí ibi padà sí ire. you that turn evil to good. àwọn àlá rere tí mo láì dárúkọ ẹ̀. Dreams that I have pé heard, Olúwa jẹ́ ó ṣe Lord, kankan. let it find fulfillment speedily. jẹ́ ó ṣe kankan. Let it find fulfillment má jẹ́ kó speedily. pẹ́. Don't let there be ó yá sọ́jà delay. àdúrà. Pray. àwọn àlá rere wọ̀nyí má jẹ́ kó pẹ́ jẹ́ ó ṣe kankan. lórúkọ Jésù Olúwa wa àmín. Amen. ẹ jẹ́ àgbàdo ẹlẹ́yìn Let's pray this one. okùn méjì lẹ́yìn yìí. Remaining two after this. so ní ọwọ́ Do méjèèjì you have your two hands? má pàtàkó kí sátẹ̀ wọlé abẹ́rẹ́ pa. You're not clapping. ìránṣẹ́ arákùnrin kan A man nílùú kan in a town tí mi fẹ́ dárúkọ. that I don't want to mention, bàbá ẹ̀ lọ́mọ bíi mẹ́fà the father something like that. has 6 children ó dẹ̀ ní àwọn ilé tó pọ̀. and he had a lot of ó ní ní buildings. Kòròdú. He has in ó ní Ikorodu, ní Ìjẹ̀bú Òde. he has in ó ní ní Djibouti, Èkó. had in Lagos. máa yẹn wá ní àbúrò kan. The man had a younger nígbà brother. tí máa yẹn wá kú tó When kú the man died, àbúrò bàbá rẹ̀ wọ́n ń pa àwọn ọmọ yẹn. now the younger brother to the father was now ẹ killing bá ti the sọ pé children. ẹ bá sọ pé òun mọ ráìtì òun tó lọ bèrè pọ́ọ̀tì bàbá ẹ̀. Anybody that say he knows his right and wants to go and claim his father's ó máa kú property, ni. they will die. ẹni ẹ wá lọ lù bí báyìí tá a wá yìí. This man now went to a candidate place like this. Olúwa wá sọ fún un And the láti Lord wòlíì now kó told him ó ní to kó come ṣe to ń the tà fẹ́ prophet. kó ṣe. Said, do this thing that we ask you to do. ó ní mọ́tò àlòkù kan tí ń bẹ níwájú ilé wọn. There is a fairly used òkú car, ọkọ̀ kan a rickety car in front of the káwọn ọmọ house. kékeré máa fi ṣeré. The children will ó lọ always lọ gba bíríbírí ọjọ́ méje. God said she go on 7 days marathon nígbà tó fast. di ọjọ́ On the karùn-ún 5th day, lójoojúmọ́ every day, kó bọ́ síbi mọ́tò yẹn enter into the car. kó máa wá ọrùn ẹni yẹn We should be twisting the neck of that person. kó máa wá mọ́tò yẹn báyìí pé mo wà á As it's twisting the Yeah. steering, kó wọn wà twisting the wàkúwà. person's neck. nígbà di ọjọ́ karùn-ún On the 5th day, ní bàbá yẹn dé the man came. ìdí àwọn yẹn sọ pé àbọ̀dá ti yá wèrè. Yeah, Baba, but that was wrong man. àbọ̀dá tún though. ti yá wèrè ewu ló tún dé bá bọ̀dá báyìí. What happened to Boda? òun dẹ̀ mọ tóun ṣe. And he knew what he was doing. abájọ títí èsì máa sọ fún ọkùnrin pé wọ́n ṣe bí wèrè ń ṣe wá. The song we sing in CAC, they thought àbí we are mad. ọgbọ́n We are not mad. ìwọ tó wọ́ sórí àpáta ṣé wèrè ló ń ṣe. Are you that came to the mountain? Is it that you are mad? ṣẹbẹ́ lọ́dọ̀ bó ṣe dẹ́sẹ̀ ẹ̀rù para àwọn tí wọ́n wà ní káàmpù Boko Haram ni. If you see some people, the way they are dressed like the candidates in Boko Haram camp. ó tẹ̀ yẹ ó yẹ kó o fi ya fọ́tò You even need to snap a photograph with it. kó o gílèsì ẹ̀ kó o pé gọ́nà àdìdé Wọ́n pe ìgbà yẹn ti kọjá. ìbọn ní àwọn ọjọ́ wọn ni gọ́nà àdìdé kó o fi àwọn yẹn pé ayé ìgbà kan wà táwa náà ti ṣe bẹ́ẹ̀ yẹn rí. Before I used to do pé ṣùgbọ́n ní that. ìsìn But now, level ti yàtọ̀ the level has changed. àbí praise the Lord. Hallelujah. nígbà tí ọjọ́ karùn-ún The 5th day, ní bàbá yẹn wá bá ń di the man mọ́tò. came and met him in the steering where he was. ilé bàbá rẹ ti ń bẹ ní Kòròdú. Your father's house in bàbá yẹn ní Ikorodu. ilé báyìí ní Kòròdú. Baba, your father has mo this ti house gba in owó Ikorodu. ọdún méjì. I'm taking 2 years there. Èkó wà ní Ìkẹjà. Is in mo one ti in gba owó Kenya. ọdún kan. I'm taking 1 year in. ìwé rẹ̀ rí. These are the ìwé documents. rẹ̀ rí mo lọ́jọ́ kẹfà. On the 6th day, lọ́ba travel. he traveled. ó mà ṣe o lẹ́ǹjẹ́ yẹn ó porúkọ Jésù. Call the name of ẹnikẹ́ni anyone tó lówó fi kú rọ́pò ògo fún mi. that says we use death to replace glory for me. tó ní ikú lówó fi rọ́pò ògo. Said I will die in place of ó glory. máa wà ó lọ ajá òkun ẹ̀mí ẹ̀. God cut off ó yá their máa wà. cut off. ó yá sọ́dàdúrà orúkọ Jésù. ẹnikẹ́ni tó sọ pé ó fi kú rọ́pò ògo fún mi. Olúwa wàá pa wàá láwà pa wàá pa já apá já òkun ẹ̀ já ẹ̀mí ẹ̀ já ẹ̀mí ẹ̀ já ẹ̀mí ẹ̀ ẹnikẹ́ni tó lọ́wọ́ fi kú rọ́pò ògo fún mi. já òkun ẹ̀mí ẹ̀ já òkun ẹ̀mí ẹ̀. In Jesus' name we are praying.
o fẹ́ sáré bá wọn báyìí. You want to catch up with them. o dẹ̀ fẹ́ fi wọ́n sílẹ̀. And you want to outrun them. ẹni tó ń lọ Àbújá. Traveling to Abuja. láti Èkó. From Lagos. tó wọ plane. That went by air. àtẹ tó ń lo Lexus jeep. And the one using the Lexus jeep. oní Lexus jeep àkọ́dá Àbújá o. The Lexus jeep owner will get to Abuja first. ọjọ́ kan. One day. a lọ sí London. We're traveling to London. mi àti family wa. With my family. àwọn tẹ́ gbé wa lọ sí airport. Those that drove us to the airport. nígbà tá a dé London. London. àwa pè wọ́n pé sáyọ̀lẹ̀ délé. Have you arrived home safely? wọ́n láwọn ti dógèrè. They said they are in Ogiri. ẹ sọ fún Olúwa. Tell the Lord. Olúwa fún mi ní speed. Lord, give me jáfáfá. Olúwa àwọn àkókò tí ọ̀tá ti ṣòfò mọ́ mi The lọ́wọ́. time that the enemy has wasted. sọ pé ní ìsinsìnyí. Lord, now. mo ti bọ́ sójú eré. I am now on the speeding line. fún mi ní speed. Release unto me kí n jáfáfá. sáré kọjá àwọn tó ti lọ ṣáájú mi. ó yá sọ́dí àdúrà. Pray. lórúkọ Jésù. fún mi ní speed. tí wọ́n fi kọjá gbogbo tó ti lọ ṣáájú mi. fún mi ní speed. fún mi ní speed. I receive speed to overtake. I receive speed to overtake. I receive speed to outrun them. I receive speed. I receive speed to outrun those that are gone ahead of me. Speed. I receive speed. I receive speed to outrun them. In Jesus' name we pray. Amen. Olúwa sọ fún ọ̀rẹ́ mi kan. The Lord told a friend of Ó mine. ní àwọn tí ń bá súré ìje. Those that are competing with him in a race. Ó ní ọ̀rọ̀ wọn dàbí ẹni tí. Their case is like. wọ́n jọ ń lọ Àbújá. They are going to Abuja together. Láti Èkó. From Lagos. tó ń wá wọ plane. And he bought the plane. Ẹ ti wọ plane. He bought the plane. 45 minutes lẹ́yìn ìgbà yẹn. 45 minutes. Làwọn yẹn wá jí lójú oorun. Those people now wake up from their. Àmàjọ ń lọ Àbújá ni. We are going to Abuja together. Ní bá bọ́nu mọ́tò. They entered into a car. Ẹ̀bọ́n bò ló ṣe rí. What's the difference? Sọ pé mo ti lọ. I have escaped. Ti lọ. Ó ti sọ pé ó ti late. It's late. Gbogbo ẹ tó ń lépa ògo mi. Everybody pursuing my glory for Ó ti evil. late fún wọn. It's too late for them. Sọ bẹ́ẹ̀ dá sọ pé ẹnikẹ́ni tó ń lépa ògo mi. Everyone pursuing my glory Ó for ti evil. late fún wọn. It's too late for Sọ pé them. mo ti lọ. I've escaped. Praise the Lord. Tó dáadáa. Stand very Mo well. wẹ̀ sọ ọmọ mọ́tò wà. Do you not have to drive a Jọ car? má kó lójú kan kó má lọ kọlù yàn. Ọlọ́run mọ tó ń ṣe ṣùgbọ́n God knows báwo ni what máa you're rí. doing. Wá porúkọ Jésù. Call the name of Jesus. Ẹ̀rí tó mú ìpàdé ìwá nìyí o. This is the testimony that brought this program. Tó bọ́ mú ìgbàgbé ìwá mo ti sọ fún yín dáadáa rí o. I've told you several Nígbà tí times. ń wá mo ti ń sọ several times. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Program kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tápẹ̀ ní power conference. This program started with what we call power conference. Ìyẹn bíi 200 ló máa ń wá. About 200 people A dẹ̀ always máa come ṣe around. publicity títí. We do Bẹ́ẹ̀ bá publicity 200 all wá over, wá. but we have A 200 tún máa people. kí ara wa We'll sẹ́ẹ̀ be ti greeting wẹ̀. ourselves. Have you taken Mo your? tún máa ń bèèrè lọ́wọ́ àwọn èèyàn. Mo lẹ́ẹ̀sì débi pé mo bèèrè pé ṣé o ti wẹ̀. I'll be asking them, have Wá you tún lọ taken your break? pẹ́ a máa lọ fún mọ́tò kó wọn ní junction. Gbàgbà 200 èèyàn máa wá ń gbà mí. Ó kàn di ọjọ́ kan ni mo sùn mo ń gbàdúrà bẹ́ẹ̀ yẹn. One day I was praying. Mo rí There. mọ́tò ńlá kan I wájú saw a mi. big truck in front Ló of ń me. fẹ̀yìn rìn. It was on a reverse Wọ́n ní mode. Olúwa kí nìyí. I said, Lord, what Ó is lánàá it? ọkọ̀ tẹ̀síwájú rẹ̀ ló wà ní Your ìbáṣe. vehicle by the person that is on a reverse mode. Mo ní ẹ̀ẹ́. I said, yeah. Mo bá lọ bí àdúrà. I went to the place of Àdúrà prayer. bá jáde. Prayer. Àdúrà yẹn mo gbà. I prayed the prayer. Mo ṣe dé Ìbàdàn. When I got to Ní Ibadan, ìgbàgbé I didn't forget Ọ̀ṣuntókun Avenue. Oshintokun Avenue. Sẹ́rẹ́ tí bá ń parọ́ tó bá parọ́ lẹ́ẹ̀kan tí lọ́jọ́ bá wí ọ̀tọ̀ ni tí ó tún wí. If they say something else, they'll say Mo another ti thing. sọ láti next time. 1998. I've been saying Nǹkan kan náà mò ń wí. 1998. I'm saying the same thing again. Ọ̀ṣuntókun Avenue. Oshintokun Mo kàn gbọ́ my son. ọmọ I mi. have given you power Agbára for fún advance. ìtẹ̀síwájú. Ìtumọ̀ program yìí nìyẹn. That's the meaning of this program. Yorùbá ní ilé làwọ̀ kan tó sọmọ lóòkọ. You look at the house before you name or christen your child. Òkàlẹ̀ yóò dára fún ẹ. Àmín. Gbogbo ló ti sí láti jẹta. Àsọtẹ́lẹ̀ jáde pọ́ lọ lóòbù. Ọmọ lọ́mọ bọ̀ ní òní gbọ́hùn. Ìdúpọ̀ ọmọ gbọ́hùn. Ọmọ lọ ọmọ bọ̀ ọmọ lọ ọmọ bọ̀. Tí program bá kọ̀ la wàá gbé plane wá charter plane wá wá nígbà lọ. Ẹnìkan ló ń gbàdúrà fáwọn ọmọ àjọ kan. Somebody was praying for the church Guest member. minister ni o.
ó ní in the name of Jesus. Ó ní lórúkọ Jésù. Gbogbo yín lẹ́ lọ sí Amẹ́ríkà. All of you will travel abroad. Ẹ tó pè bá gba microphone lọ, ọ̀fẹ́ tújọ mi ni. You said you want to scatter the church. Gbogbo wọn náà lọ Amẹ́ríkà, níbo ni wọ́n sì wá bẹ̀rẹ̀. If all of them travel abroad, where will I start? Gbogbo yín kọ́ lẹ́ lọ Amẹ́ríkà, ẹ máa lọ, ẹ máa bọ̀. Praise the Lord, ojere. Àdúrà yẹn mo fẹ́ kó yálò báyìí. I want to borrow you that prayer now. Àdúrà yẹn dẹ̀ máa gbà fún ẹ. And that prayer is good. It will be answered for Orúkọ you. Jésù gbà kan tó. Call the name of Jesus once. Ọkọ̀ ìtẹ̀síwájú mi. My vehicle of advancement Tí ọ̀tá ti dá dúró sójú that kan. has been stagnated. Ọkọ̀ ìtẹ̀síwájú mi. My vehicle of Tí advancement ọ̀tá ti gbá sí reverse. that is on a reverse mode. Olúwa dá padà sí 1. Lord, restore it back to 2, gear 1, gear 3, 3, 4, gear 4, 5. gear 5. Kó máa lọ ní express. Let it begin to Oya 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 oya. no go slow. My wheel of advancement, my vehicle of advancement shall never be retarded. You begin to move forward every moment of your life. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Mo lọ bí ìnáwó kékeré ìnáwó kan. I went to a ceremony. Eléré tí wọ́n pè ń bẹ̀. The musician that was Ní bá ń invited kíra ẹ̀. was hailing himself. Kìdìkìdì Ògòsòdì. Mo lè mi èso Ògòsòdì. I'm not the glory of Oshodio. Èso Ògòsòdì. I am not the glory of Sógòsòdì Oshodi. ni wọ́. Are you the glory of Oshodi? Ìyẹn ni pé lóṣòdì nìkan wọ́n ti máa mọ̀ ọ́. That means they will know you only in Oshodi. Ebenezer gbọ́, ó ti sùn. Sógòsòdì ni ọ́. Are you the glory of Oshodi? Ọmọ mi kan bẹ́ẹ̀ bí wọ́n pè lákìnrin fún wò pé lákìnrin fún ọmọ ní akínrin Amẹ́ríkà ni. And there is this, I have one of my spiritual children here. Ṣé ìfọ̀n lákìnrin rẹ lọ? Is your Akínrin fún bó o. how can your Akin go to Ifon? Akínrin Amẹ́ríkà lè gbogbo káàkiri àgbáyé. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Olúwa ìwọ tó dá ògo òṣùpá. Lord, you that created the glory of the Tó moon tàn káàkiri that àgbáyé. is shining all over the world. Give me a global glory. Fún mi ní ògo àgbáyé. Ẹ porúkọ Jésù ẹ gbàdúrà Call the name bẹ́ẹ̀. of Jesus and pray. Lórúkọ Jésù. Give me a magnetic glory. A global glory. Global glory. Global glory. Àgbáyé. In Jesus' name we are praying. Amen. Sọ lórúkọ Olúwa. I speak in the name of the Lord. Pa aláṣẹ. I decree Ọkọ̀ tẹ̀síwájú rẹ̀ tó the ń vehicle gbádùn of sójú kan. advancement that is on a Pa reverse aláṣẹ kó bọ́ mode. sí 1. Let it go to gear 1. Kó bọ́ sí 2. Amen. Move Kó to bọ́ gear sí 2. 3. Move to gear Kó 3. bọ́ sí Amen. 4. Move to gear Kó lọ 4. sí 5. Move to gear Kó máa 5. lọ ní express. Go to express. Amen. There will be no stopping you. Kò ní sí ìdádúró mọ́. Gbogbo agbára tó lóun ó dẹ̀ dúró Every agbára yẹn power kó that di said òkú. will keep you stagnated be destroyed. Gbogbo agbára tó dá dúró agbára kó di òkú. Amen. Every power that escaped you Gbogbo ọwọ́ tó ń wa ọkọ̀ rẹ destroyed. sẹ́yìn ọwọ́ yẹn kó gbẹ. Amen. Every hand on Mo sọ the putting lórúkọ of the Olúwa kó reverse gbẹ. mode be dried up. Amen. Ọ̀run kó ṣí fún ẹ. Heaven be open unto you. Kí n déètì òní náà? What's today's date? Ó máa ṣòro gbàgbọ́. Is it because you Ṣé ká believe? gbàgbọ́ ẹ 21 mò ń gbọ́ o. I'm hearing 21st. On or before September 21, Photo the September 21, 2017, 2017. as the Lord liveth, Bí Ọlọ́run ti ń bẹ. some people will come to congratulate you. Àmín. Àwọn èèyàn wà kí ọkọ oríire. Verily, verily, I say unto you, Nítòótọ́ ni mo sọ fún ọ. on or before September 21, Photo di September 21. that letter of promotion will have been handed over to you. Àmín. Ìwé ìgbéga yẹn a ó sì fi lé ọ lọ́wọ́. Ẹ̀yin ọkùnrin, Men, ẹ jẹ́ ká sọ àsọyépọ̀. let us come to Ṣé ká agree lórí déètì conclusion. àbí ká? Should we agree on the date? Ẹ̀yin obìnrin, Women, torí ẹ̀yin obìnrin lẹ pọ̀ jù. Ṣé ká wá déètì míì? should we look for another date? Òní ni kí lọ́la? Sunday.
ṣé Monday 21 báńkì ṣiṣẹ́ ń jọ Monday náà mo fẹ́ wò pé olúwa tó jẹ́ fún adáwòtì ni ẹ o ọlọ́run dàsánù mi o pé ṣé wọ́n wà fún yàn letter of employment níjọ́ Sunday bí ṣé wọ́n wà fún yàn contract Sunday bí nígbà tí ìṣọba labour ti bàṣẹ rí group of companies ń bẹ lára àwọn tó bá jẹ́ bí companies ńláńlá wọn ò lè ṣẹ́jọ́ Sunday ọlọ́run mọ tó sọ. God knows what he's saying. mo sá gbọ́ 21. I was hearing 21st. August ni mo rò pé àti 1 September ni èmi wà ahead ọ̀pọ̀lọpọ̀ yìí. Am I ahead of August on or before August 21. Kó tó di August 21. You will be massively congratulated. Àbí? Wọ́n á kí ọ kú oríire lọ́pọ̀lọpọ̀. Lord, I am saying this because of me. Ọlọ́run mo ń sọ ilé nítorí tèmi. Plus others. Pẹ̀lú àwọn yòókù. Me. Èmi. Plus others. Pẹ̀lú àwọn èèyàn yòókù. You. Ìwọ. Plus others. Pẹ̀lú àwọn yòókù. Àmín. August 21. August 21st, Precisely. 2006. But some people will have begun to smell about it. Àwọn ẹ̀kọ́ ti máa gbóòórùn nípa rẹ̀. Láti bí Sunday. From Sunday. Àmín. Your telephone will ring. Àmín. Wàá gba ìpè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Okay, let me say that appointment is settled. Àmín. Ohun tó fẹ́ yan Ọlọ́run ti yanjú ẹ̀. That visa is settled. Àmín. Visa yẹn Ọlọ́run ti That yanjú ẹ̀. contract is settled. Àmín. Iṣẹ́ kọ̀ǹgílá yẹn Ọlọ́run That ti yanjú promotion ẹ̀. is settled. Ìgbéga yẹn Ọlọ́run ti yanjú ẹ̀. In the name of Jesus. Lórúkọ Jésù. On or before August 21. Kó tó di August 21. Akíkanjú ogun ayé rẹ. The strong man Awólulẹ̀. behind your battle will crash land. Àmín. Bí Gòláyà ti ṣe wó lulẹ̀. As Goliath fell Bá flat a sì gé orí rẹ̀. and he was beheaded, Ẹni tó péré ní akíkanjú. everyone that called himself Tó lóò ní a jẹ́ strong kó man rọ́nà lọ. said there is no way for you to Ẹni tó go fọwọ́ through. sọ̀yà pé tó sọ̀rọ̀ bí Ọlọ́run. Everyone speaking as if they are God. On or before August 21. Kó tó di August 21. A ó wá a ò ní rí mọ́. We will search for them, we will not see them again. Ó dájọ́ gba ẹyọ kan yẹn. Pray this one. Nígbà tó bá fẹ́ ṣe ò ní fẹ́ láìkẹ́ o. When it wants to be fulfilled, you may not like Ò ní it. láìkẹ́ o. You won't like it. Ní 1978. In 1978, Ọ̀rọ̀ wọ́n gbé wọn ò gbé lọ́jọ́ ìrántí o. this issue of Wọ́n kidnap, ti they gbé did kidnap. No, kidnap kan He wọ́n was arrested. Wọ́n gbé wọn ò gbé 1978. 1978, Bàbá wa Ọbádáre. our father, Baba Wọ́n lọ Bada, ṣẹ̀ṣọ́ jí ní Sango sí Sango. went for a crusade in CAC Sango, Revival ti ṣe crusade. a revival in CAC Tanu Sango, agboolú tanu ṣọ́ọ̀ṣì bí ìjọ méje wọn ni wọ́n fi ṣe. like 7 days. Bàbá ò dẹ̀ tí popular ńgbà náà. And àti Baba ìmọ̀ was wọn. yet to be known worldwide. Ṣùgbọ́n ló di ọjọ́ yẹn. That very day, Ajágbémọ́ kèfèrí. Ajagbemo Kefiri Ló bá káwọn tọ́ọ̀gì ọmọ kéwú lọ lé. came with a Lọ́síwájú Sango. cleric tug. Ní bá ń sọ òkúta They were sí stoning sínú church. in the throne stone in Òun wá the sọ pé church. tó sọ pé Ọbádáre ó ṣòfò àwọn kan sọ pé láìlá Ọbádáre ó ṣòfò The láìlá Obadare will be láìlá. wasted. Some others will be saying Ìbẹ̀rẹ̀ mobile like police dé ní ọba gbé gbé Ajágbé. that was how the mobile police came and arrested Ajagbemo Kefiri. Èmi wà pólì Ìbàdàn gbà I yẹn. was in Poli Ibadan. Ṣé rí òkúta tí ń bẹ wájú CAC The Sango? stone in front of CAC Ó tó kọ́ bọ́ngálò lára. is enough to build a bungalow in Ara. Láwọn yẹn bá sọ pé He said, wọ́n gbé Ajágbé níbi ìsọjí Ọbádáre. N ó lè Ajagbemo bẹ̀. was arrested in the Wọ́n gbé revival in Ajágbé níbi ìsọjí Obadare. Ọbádáre. N ó lè bẹ̀ bí bàbá Bángálè ṣe dìde nù. That was how the Lord gave Baba Obadare a divine lifting. Wọ́n gbé wọn ò gbé ó máa gbé ẹ dìde. You will be lifted up. Ẹ wá sọ pé Olúwa Lord, ìṣẹ̀lẹ̀ tí ó gbé mi dìde. incidents that will lift me up. Lábẹ́ àkóso bó ti wù kó rí. No matter the circumstance, Olúwa fààyè gbà á. God allow Ó yá sọ́dọ̀ dúró. Ìṣẹ̀lẹ̀ tí ó gbé mi dìde. Lábẹ́ àkóso bó ti wù kó rí. Olúwa fààyè gbà á. Olúwa fààyè gbà á. Olúwa fààyè gbà á, fààyè gbà á, fààyè gbà á.
ìṣẹ̀lẹ̀ tí ó gbé mi dìde ìṣẹ̀lẹ̀ tí ó pọ̀ kìkì ìpè mi ní orúkọ Jésù Olúwa wa àmín. Àmín. ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ jẹ́ kí á tẹ̀ sí àwọn tí wọn àti máa gbóhùn wọn. Now let's attend to those their voices yet to be heard. olùdarí kí n jẹ́ ká tẹ̀ sí ẹ jọ̀ọ́ ẹ má bínú. Please don't be offended. àánú àwa àránṣẹ́ Ọlọ́run bíi tèmi ń ṣe mí. I pity myself, God like me. o ní ẹ̀bùn olóko onígbàgbọ́ You ṣùgbọ́n have glory, you have ohùn rẹ ò voice, jákè. but your voice is not heard all over. olúwa fẹ́ àtẹ̀ sí wọn. The Lord wants to attend to them. ìwọ náà ní àwọn ideas You have ideas. ṣùgbọ́n idea yẹn o fi ń sin àwọn kan tí ò Your tó ideas, ẹni. you're using it to serve people that are not up to ohùn rẹ you. ò jákè. Your voice is not heard Ṣùgbọ́n all gbọ́. over the world. Listen, mísírì tọ́lọ́run fún mi ìjìnlẹ̀ that God gave me nínú aginjù in the wilderness. ó ní John the Baptist wà. John Onitebomi was ohùn there, rẹ ti kígbe ní and the ìjù. voice was shouting in musa the kígbe wilderness. ní ìjù He náà was ni. shouting in the fún wilderness ọ̀nà olúwa ṣe. that will prepare the way of the Lord. ṣùgbọ́n ìjù yẹn náà ló wà It was in that wilderness tí Jésù fi tó wá. Jesus came to meet him there. Jésù tó wá. Jesus Ẹ wá came mọ̀ tó to tún meet him ṣẹlẹ̀. there. Do you know what happened? ipò Jésù gbà yẹn The position of Jesus kò there yẹ kó tò. was not supposed to queue. Jésù tó tò. Jesus formed the torí place on the queue Jésù ń fẹ́ because what Jesus wanted Jòhánù ló ní lọ́wọ́. is only John that had it in his Jésù ò hand. lè tirẹ̀ ẹ̀ bọ́ mi. Jesus cannot baptize himself, ṣùgbọ́n Jòhánù lè ti bọ́ mi. but John can. Jésù wá láti gbàlà Jesus came to save, ṣùgbọ́n kò lè tirẹ̀ ẹ̀ bọ́ mi. but he can't baptize tí himself. ò bá sì ṣe rí bọ́ mi And if he did not ọ̀run ò lè baptize, ṣí fún Jésù. heaven cannot be opened unto wọ́n him. nígbà tí wọ́n ti bọ́ mi He said immediately was wọ́n ní baptized. òǹkà jáde A látọ̀run voice was released wọ́n from ní àdàbà heaven. wọ́n ní ẹ̀mí Ọlọ́run ó gbàdí àdàbà A dove, like in form of a àbí wọ́n ní spirit òǹkà of sì God jáde in form of a látọ̀run dove came èyí ni down. àyànfẹ́ ọmọ mi. This is my begotten son. Jésù kò mọ̀ wípé Please, Jesus he knew. had to fulfil all Ó righteousness nílò láti mú gbogbo òdodo ṣẹ. tóun ọba sì rí bọ́ mi If he is not ọ̀run ò lè baptized, ṣí heaven will not be kò sì open. lè kiri ẹ̀ bọ́ mi And he cannot baptize so ó himself. nìdẹ́ tí ó kì í bọ́ mi He needed somebody to so wá immerse him in táwù water. fáà He now táwù traveled fáà far ọ̀nà away. jíjìn ló ti wá He came from a bí far ọ̀pọ̀lọpọ̀ yín náà ti wá látọ̀nà jíjìn Yes, báyìí he came from a far distance. àwọn èèyàn kan wà látọ̀nà jíjìn nítorí pé There are nǹkan some bẹ̀ lọ́ọ̀rẹ́ tó people fún wọn. came from a far, they are coming from a far distance because of what you have in your hand. Jésù tún dé Jesus ó came. tún tò He joined the queue. Jòhánù ò sì lọ́rọ̀ gidi lẹ́nu John was not. He doesn't. speak ìwàásù like rẹ̀ ò dàbí God. ìwàásù pásọ Ṣẹ́gun Ọlátúndé His message is not like that of ó wà refined that is refined. ó wà refined ó wà cultured His culture. láì pé náà wá sí òyìnbó ìbò àwọn ìṣèbò bí ìbò àwọn ará òkè ìbò wà cultured láì pé Peter ọ̀rọ̀ ẹnu Peter ò dáa The words of the mouth of Peter, they are not good. ọ̀rọ̀ ẹnu bàbá wa Oyèlámì ò dáa The words of the mouth of our father, Babo, díẹ̀ táwọn èèyàn tó ń wá wọn wá bẹ̀ people come visiting nígbà ayé wọn often during ọ̀rọ̀ the ẹnu night Peter ò time. dáa The words of the mouth of Peter láti was tún not wàásù good. tán And after ẹgbẹ̀rún preaching, mẹ́wàá ẹgbẹ̀rún márùn-ún ó tún jáde thousands of people will come ẹgbẹ̀rún to mẹ́ta ó their tún life jáde with Jesus. Pọ́ọ̀lù Paul, bó ṣe kàwé tó as ó educated ń as pé he was, ọ̀rọ̀ sọ ni he was learning kò how to dùn òwe wà speak, was cultured careful. tó bá tó ti wàásù tán báyìí When he preaches the wọ́n ó tún lesson, gbé wọ́n ó tún nà they án will arrest him, they will beat him. pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó tún máa sọ tó. With all his education and eloquence, wọ́n á tún nà án ìfàsí wọ́n nà níjọ́ kan ó kú bóyá gbé ọ̀rọ̀ pé ń kú ni o báyà kò sì kú o bóyá dá kú ni o. náà bá kánú àgbọ̀n náà gbé egùnkè náà sọ ọ́ lẹ̀lẹ̀ pẹ̀lú gbogbo kó kàwé wà cultured he was educated. wo Still, kì í ṣe òyìnbó tó ọmọ sọ ní it's òdúró èèyàn not wá your sọ́dọ̀ ẹ̀ language that will bring your people to your side. language kan bó It's mọ not òyìnbó your sọ grammar that you can speak fluently in English. kì í ṣe ní òkè èèyàn wá sọ́dọ̀ ẹ̀ That will bring people to you. mo sọ fún yín dáadáa ńgbà I kan told you once, yeah. mo sùn jẹ́jẹ́ mi bí ilé Left mẹ́rin náà ní myself bá pè there mí gingerly. wọn lóbìnrin kan fẹ́ rí mi He said the woman wanted to mo see lé mi me. ti sùn láago Tell mẹ́wàá me I'm sleeping around 10 wọn ní p.m. yóò lóun fẹ́ rí mi ni Said she wanted to see me. bá yọjú sí I came out. ọmọ tún lè wà mí lónìí bọ́yá tún wà mí I don't know whether she ọmọ bá came. jáde sí mi She came out. wọ́n ní ìgbà tí mo dé láti Mọ́ríkà So when she came from America, mo ti Mọ́ríkà dé she just came from mo ti America. Mọ́ríkà sí Agége àbí wọ́n ní It's not America Amẹ́ríkà than ní pé Agege. Mọ́ríkà It's Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń lọ. America that is called America. wọ́n ti lọ bí ẹ̀mẹ́fà She said she has gone to America like 6 times. wọn ò mọ Amẹ́ríkà pè She didn't know how to pronounce America. èmi sì ti gba ẹ̀fà I have tried to obtain the mo ti visa. try di UK I've tried UK to get a visa then. tí wọ́n ti tàbí ẹ̀mẹ́fẹ̀fà wọn ò fún mi The 6 times I was denied. pẹ̀lú gbogbo tí mo tò kalẹ̀ With bí all iye the oníwo credentials, àbí all the kíni hunt bí iye Yes, oníwo AMNIM Amen. kíni gangan mo tó kabẹ̀ mo tó sọrí sísì
wọn ò fún mi. I was not given the ẹni tí visa. o mọ Amẹ́ríkà pé wọ́n sì lọ lẹ́ẹ̀mẹ́fà. Somebody that didn't even know how to pronounce America has traveled 6 ọlọ́run mi times. yọ bá ohun ẹ ti ń kígbe ní ìjù. The voice of the one crying in the wilderness. Olúwa Lord, ohun mi jẹ́ kó mi ó tọ orílẹ̀ àgbáyé já. Lord, let my voice go jẹ́ all kó over mi the ó world. jẹ́ kó mi ó ẹlòmíì wà mí ìpè rẹ̀ bí ìgbà téèyàn bá sùn tí òòrìn wá mú tẹ́lẹ̀ tó sì sùn sẹ́gbẹ̀ẹ́ ṣé sọ fún pé sàbí kò ní gbọ́ tó ń wí bẹ́ẹ̀ ni gbogbo bó ṣe ń pariwo tó tó ń wàásù tó ń pòyì sáà tó ń lágùn tó ń sí gbogbo ẹ̀yìn lọ́mọ àtúngbọ́ ẹ̀ orúkọ Jésù lánàá Olúwa ní ayé máa gbọ́ òun ẹ̀. The world will hear you. Orúkọ Jésù gbà kan ẹnìkan tẹ̀ wá bí Olúwa ló kódà ó tún ti jẹ gbèsè lórí ọ̀rọ̀ rédíò Lord said somebody is even in ó tún debt ti jẹ gbèsè because he was kankan trying to get jingle. jíngù kọ ó ṣe rédíò program He was doing a radio pé kí wọ́n lè program gbọ́ rẹ̀ pé ó tún ti jẹ so gbèsè that they will be able to hear your voice. Still, you are in ẹ debt. pọ̀ Jésù gbà Call the kan name of Jesus. Olúwa jẹ́ ká yóò gbọ́ òun mi Lord, let my voice be heard all over the world. jẹ́ kó òun ẹjọ́ mi ó tàn jáde Let my voice be heard all over the ìwọ tó world. mú kí òun Jòhánù ó tàn jáde. You that you cause the voice of John to be heard all over the world. Your problem is not about location. Ìṣòro rẹ kọ́ níbi tó wà. Don't relocate. Mọ kókó níbi tó wà. You may not need to relocate. Lè mọ́ nílò láti kókó níbi tó wà. Olúwa jẹ́ kó mi ó jáde. Let my voice be heard all Ẹ over the orúkọ world. Jésù ẹ gbàdúrà bẹ́ẹ̀. Pray. Ohùn mi jẹ́ ó jáde. Ohùn ìpè yìí jẹ́ ó jáde. Ìwọ tó mú kí wọ́n wá Jòhánù rí lágejù. Tí Jésù gan wà kàn. Olúwa ohùn ẹni tí kígbe ní ìjù. Inú ìjù lèmi náà wà yìí. Jẹ́ kí wọ́n wá mi rí. Jẹ́ wọ́n wá mi kàn. Jẹ́ wọ́n wá mi rí. Jẹ́ wọ́n wá mi kàn. Ohùn ẹni tí pariwo ní ìjù. Jẹ́ kí wọ́n wá mi kàn. Jẹ́ wọ́n wá mi rí. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹyọ kan ló kù. The last one. Ẹyọ kan ò ní èyí. This is the last Mo ti ń wí láti bí oṣù mẹ́ta I've been sẹ́yìn. saying it like 3 months. Mo sì máa tẹnumọ́ náà I'll ni. keep emphasizing. Pariwo. Shout. My glory. Ògo mi. My destiny. Àyànmọ́ mi. Come out of evil cage. Jáde nínú àgọ̀ òkùnkùn. Kí ló pé? Àgọ̀ òkùnkùn. Àgọ̀ bó? Àgọ̀. Àgò yàtọ̀ sí àgọ̀. Àgò Àgọ̀. kéèjì. Àgọ̀. Ibi náà káàdì ẹ sí. Where they keep chickens. Ó dẹ̀ lógo gan o. You are glorious. Ṣùgbọ́n nínú kí ni adìẹ náà kú ọ But sí. you are kept in a Ìránṣẹ́ Ọlọ́run kan ó ló máa lálàá. A man of God said Ó lóun rí ara he wọn nínú kí ni He said himself, sọ́mọ́ saw kú himself kú adìẹ ń in that lòun wá kálẹ̀ láì. àgọ̀. Ìránṣẹ́ Ọlọ́run ó sì lè wa fóònù wàásù. And he could preach so well. Apá ńlá mọ̀. Àpẹẹrẹ ni Ó lè wàásù láyé. person can preach so Tí bá well. ń sọ àwọn ọlọ́lọ́ àwọn bí ẹ̀ ń pè wọ́n ká báyìí bù yín. Those that are not educated. Ṣùgbọ́n wọ́n they read the Bible. inú òkùnkùn àgbàdo ló ń bára But wọn. he met himself where he was caged. Lọ́ka He was lọ́ka folded in this strangled wọ́n ti in kì there. mọ́nú àgọ̀. He was locked Ẹ there in porúkọ the Jésù. cage. Call the name of Ògo mi my glory, àti àyànmọ́ mi my destiny. jáde nínú àgọ̀. Come out of the Ẹ pariwo ẹgbàdo bẹ́ẹ̀. Pray. Ògo mi àti àyànmọ́ mi, my glory, my destiny. Come out of evil cage. Come out. Come out. Come out. Come out of evil cage. In the precious name of Jesus. In Jesus' name. Amen. Àmín. Àdúrà yìí This prayer point. ẹnìkan péré ló máa gbà fún ètò ìfẹ́ gbà yìí. It will be answered for Ẹni one yẹn tó person. máa gbà fún. The person it will You answer see, for. any grace that you despise, Oore ọ̀fẹ́ tó o bá gàn, you don't benefit from it. o ìjálàbàpín nínú rẹ̀. I don't need you to give offering. Mi ò nílò rẹ̀ láti fi ọrẹ But sílẹ̀. if you had hated me in the past, Tẹ́ ẹ bá tiẹ̀ ti kórìíra mi tẹ́lẹ̀ rí. from now, don't hate me. Ẹ jọ̀ọ́ ẹ má kórìíra mi mọ́. Because what I want to be saying now Torí tí mo fẹ́ sọ ní is ìsìn. very simple. Owó tó rọrùn. You know what I'll be saying? Ẹ̀mọ tí màá máa sọ. As it is happening here, Bó ti ń ṣẹlẹ̀ níbí, may it happen in your place. kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ rẹ náà. Ó tí mo fẹ́ sọnù. That's what I want to say. Tó wá jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ tó bá wá bá ìkórìíra lọ́pàdé If you are ajẹ́pẹ́ tiẹ̀ ti bá ọ nù. That means you are unfortunate. Torí mi fẹ́ súre fún ọ But nù. today, I want to bless Ó ní ká you. máa súre fún àwọn He said, bless ó ní tá a bá ṣe ń súre fún wọn. as you bless Ó ní yóò them. di ẹ̀yìn iná lé wọn lórí. He said there will be a call of fire on the Ṣé fún enemy. ọ̀sàjú kan kó orí kọ nígbàdà? If you repent, Tó bá you kórìíra mi will kọ sọ pé n ò kórìíra ọkùnrin If mi. you hate me, just say it and I don't hate Mo you ń again. wàásù ìjọjọ́ kan I báyìí. was preaching one day Wákàtí ìyanu in the miracle hour. àti sórí ọ̀fẹ́. I will share the grace. Lóbìnrin kan bá bá mi. A woman came to meet me. Ó ní I hated you. Ó ní mo kórìíra yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní tó bá ti rí mi. When he sees me, then
ó ní nínú máa ń bí When o. she sees me, then she's always ó ní angry. first time tó ń wá síbí. She said the first time she came ó here, lẹ́mi ni mò ń mínísà lọ́wọ́. I said I was the ó one ní ministering. irú wàhálà wo So ni what kind of a ọkùnrin burúkú problem tó is kórìíra ẹ̀. this? I hate this man. ó lẹ́ẹ̀kejì tó tún wá wá The lónìí. second time he came today ó again. lẹ́mi lòún tún rí. He said he met me also. ó lóun máa kórìíra mi. He said he hated me. ó ní bẹ́ẹ̀ bóun ṣe ń kórìíra mi He yẹn. said the more he was hating ó ní me, mo kàn transform ni. he said I just transformed. ó ní mo tó wí ni mò ń sọ èmi kan mo What rí he o. said is what I'm mo saying. máa rò pé bá mo try láti elevate ara mi You ni. think I'm trying to bear a man And what happens is that I must reduce. Because I must decrease for him to. God So máa rò bẹ́ẹ̀ tó bá sì kúrò náà tí ẹ bá ọ nu. Your own don meet you. Ó ní mo wá change kúrò ní bí mo ṣe wà I yìí. now changed. I Mo wá di transformed. pillar of gold. Ó ní mo wá di Ọ̀wọ́n gold di ògbé gold. gold. Ó ní bóyá mo tún dé èèyàn. I changed Ó ní again. bóyá A human being. orí ọ̀pá kan lọ́wọ́ mi. He saw a rod in my hand. Gold. Gold. Ó ní bóyá mo change Later I changed sí Babalọ́lá. to Babalola. Ó ní bóyá mo tún change Later I changed sí Bàbá Àbíyè. Baba Abiye. Ó ní bóyá mo tún change sí láàrin. Later I Ó changed lọ wá to pinnu my pé I will stop hating this man. mi ò ní kórìíra arákùnrin yìí Ó ní mọ́ òun fẹ́ confess. because he wants to confess. Ó wá fún mi ní 4,000. He now gave me Ó ní 4,000. 4,000 yẹn. That Ó ní kí n lè mọ̀ pé òun ò kórìíra mi that mọ́. we know that you Ó ní know kí n that fi I'm not jẹun. hating you again as you used to eat. Mo wá spread the 4,000 yẹn. And now spread the 1,000 4,000. yẹn. 1,000 yẹn 1,000. Mo ní kó máa tẹ owó yẹn He mọ́lẹ̀. said you should be matching the one. Mo wá sọ pé And now láti said ìsìn lọ from this time kó on máa jọba lórí owó. begin to Ó have nítorí pé ó dominion tiẹ̀ over money nítorí pé ó jẹ́wọ́. because he confessed. So tó o bá kórìíra mi If he lákòókò hates yìí me this time, o tí mo fẹ́ wí èpè what ní I ọ̀jẹ̀ want to pọ̀. say will become a Bíbélì curse wí on pé you. The Bible nígbà tí says Jésù fi àkàrà sẹ́nu when Jesus Júdásì put the bean cake wọ́n in ní the mouth of ẹ̀mí èṣù Jesus, wọnú ẹ̀. he said the spirit of the So devil. Ọlọ́run ní bí o gbé kánsà lọ lé. Amen. You will not go with cancer in Tí mo fẹ́ wí tọ́wọ́ jẹ́ pé o kórìíra yá àti ti kúrò láàrin You better ìgbọ́rọ̀. leave this place now. Sábà rán ọ wá tètè If you yà are sent, kú. you better Pé leave now. n sáná wá ṣe orí rẹ ò gbé o. What they are sent you to do, you can't Pé èmi ò do ṣe it. pé mo fẹ́ súre I am gidi fún ọ. not cursing, but I want to bless. Ó wù mí. I desire. Báwo ni ìbá ṣe dáa tó? How great will it be? Bàbá ìwà Adébóyè. Our father, Baba Wọ́n ní Adebayo, aláàfáà ńlá kan he said a Muslim cleric ní Nàìjíríà. in Nigeria, Olólókìkí gan. famous, Wọ́n ló wá bá wọn. came to meet Wọ́n sọ him. pé Pastor Adébóyè. Pastor Adeboye. Ó ní if we can find 10 of you Tá a bá rí irú yín mẹ́wàá in Nigeria, lórílẹ̀‐èdè I Nàìjíríà, will become a Christian. wọ́n ó di Kìrìsìtẹ́nì. So I want to say Mo fẹ́ sọ pé that if you have ever been here during convention, tó bá wà níbà nígbà convention, how great will it bí be ìbá ti dára tó, if such a convention is happening at Ado Ekiti tírú yẹn bá ń and we ṣẹlẹ̀ ní have Adó, multitude of people like láti ní this? ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn níbẹ̀ bí It èyí. don't- well, I have gotten to a stage Mo ti dé ìpele kan, whereby it doesn't reduce anything from kò me. dín nǹkan kan kù lára mi. My ministry is gospel promotion. Iṣẹ́ rẹ̀ gospel It's to promotion promote ministers. láti máa gbé It's to àwọn promote ìránṣẹ́ Ọlọ́run ministries. dìde ni It's to àti àwọn promote people. ẹni ìpè. If you minister here Tó bá ṣiṣẹ́ and ìránṣẹ́ bí somebody gives you 10 gifts, ẹnìkan bá fún ọ ní ẹ̀bùn jeep mẹ́wàá, mẹ́wàá, jeep mẹ́wàá, jeep mẹ́wàá, it doesn't take anything from kò me. yọ nǹkan kan lára mi. If you put a structure there, Tí o bá kọ́lé kan síbẹ̀ yẹn, ètò pè ní ṣọ́ọ̀ṣì tàbí kọ́lé tó wá pẹ̀lú òròkè bàbá àbíyè yìí lákọ́lé torí òkè bàbá mi kò dá nǹkan kan kò yóò nǹkan kan kúrò it lára has removed nothing from me. it will not stop people from coming Kò here. ní dín àwọn èèyàn lọ́wọ́ láti So máa I wà don't have fún any reason to envy mi you ò at ní ìdí all. kankan láti jowú It is only you that you can envy me. mi. There are some of you here, I can never pray to be like you. Àwọn kan wà bí tí mi lè gbàdúrà kí n dàbí wọn. You will only pray to be like me. Ẹ máa gbàdúrà kí ẹ dàbí èmi ni. That is, I'm telling you the essence sọ of fún wa, it. So it is my pleasure Ìdùnnú mi ni. that you people should be raised. Pé kí àwọn èèyàn ti gbígbé That sókè. bí èrò ṣe ń pọ̀ ń bí ya Multitudes are increasing kó wà lọ́dọ̀ rẹ náà. in your place. Àmín. Depths of my heart mo ti sọ̀rọ̀ yìí. No, It doesn't ọkùnrin reduce sọ, anything Kò at dín nǹkan kan all. kù lára mi. So if anybody is telling you Tí ẹnìkan bá terrible sọ fún mi stories, pé ó máa ń ṣé sọ̀rọ̀ fún ṣàkàndé yẹ kì í fẹ́ kéèyàn ó dìde. Ṣákàndé doesn't like people to Ogun ọ̀tá pray. rẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni. Torí One pé enemy kò mọ̀ has just kankan rárá. started because they know nothing. Lọ gbàdúrà Go and pray. sọ pé irú èèyàn wo ni fún ṣàkàndé. So who is for Ṣákàndé? Mo fún ẹ lórí ọ̀fẹ́ I give gbogbo you ìhòòhò mi pátá all my secrets kọ́lọ̀ fi hẹ̀. that the Lord should reveal it unto you. Yàrá mi kò sẹ́ni tí ò wọ bẹ̀. No, there is no place Carpenter in my wọ house bẹ̀. that nobody enters. Does not Àwọn enter. tíátà ń wọ bẹ̀. A lè ṣe ń wọ bẹ̀. Èrò bodò bàbá aráàmọ́ àwọn tí wọ́n bá wa ṣiṣẹ́. Tí n bá wà ní yàrá mo lé ní wọ́n wọ yàrá wá bá mi. Mo ti rán kan nù wọn pé kó lọ abẹ́ bẹ́ẹ̀dì lọ mú nǹkan wá. Bẹ́ẹ̀ni àwọn èrò bodò bàbá aráàmọ́ a lè ṣe kankan bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò ń wọ yàrá mi. Nínú ẹ̀mí tó wá lọ pray pé wíwèé òun fún ṣàkàndé. Go and pray that who is for So if anybody is feeding you with Tí nonsense. ẹnìkan máa ń fi nǹkan tí ó lòdì bọ. Ó mà ṣe o ilẹ̀ jẹ́ ẹ̀yàn.
gbé ọwọ́ rẹ méjèèjì sókè. Raise up your 2 hands. From the depths of my heart, Láti inú ọkàn mi wá. I send blessings unto you. Mo yọ̀ǹda ìbùkún sórí That ayé as rẹ̀. it is happening here, Pé bó ṣe ń ṣẹlẹ̀ níbí. double may it happen in your place. Ju bẹ́ẹ̀ lọ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ rẹ. God, you are my witness. Ọlọ́run ìwọ ni ẹ̀rí mi. I am sent to raise people. Pé a rán mi láti gbé àwọn ènìyàn You dìde. told me, my O son. sọ fún mi ti You kára. are sent to raise people, not O rán funds. mi láti gbé Not àwọn money. ènìyàn dìde ni kò ṣe owó. When you raise enough people, Tó bá gbé àwọn èèyàn the púpọ̀ people you have raised, they will raise money tó bá for gbé you. dìde wọn kówó jáde fún ọ. So I don't have any reason to envy Mi anyone. ò nídìí kankan tí màá fi Lord owó God, èèyàn. I am speaking from the depths of my Olúwa mo ń heart. sọ̀rọ̀ láti inú ìsàlẹ̀ You ọkàn mi know wá. my nakedness. Ẹ mọ ìhòòhò mi. I speak to you. Mo sọ̀rọ̀ sínú As it ayé is rẹ̀. happening here, Bí ó ti ṣẹlẹ̀ níbí. it will be happening in your place. Àmín. Yóò máa ṣẹlẹ̀ níbi tí ìwọ náà bá wà. We finish structures within 2 months. À ń kọ́ ilé parí láàrin oṣù 21 méjì. days. Láàrin ọjọ́ mọ́kànlélógún. Whatever I desire in my heart, Ohunkóhun tí máa fẹ́ láti ọkàn and mi. God does it. Ọlọ́run máa ń ṣe As é. it is happening Bí ó here, ti ń ṣẹlẹ̀ níbí. and as it is happening in my life, Bó ti ń ṣẹlẹ̀ nínú as ayé God yìí. has given me grace, Ọlọ́run ti yọ̀ǹda orí may ọ̀fẹ́. the Lord release grace into your life soon. Ìjọba kó yọ̀ǹda orí ọ̀fẹ́ fún ìwọ náà sì ká lára pẹ̀lú. When adversities mount up against me, Nígbà tí àwọn ọ̀tá dìde lòdì sí mi. it is then God does new things. Ìgbà yẹn ni Ọlọ́run máa ń ṣe bẹ́bẹ́. And I'm afraid at times, Ẹ̀rù máa ń bà mí ní ìgbà when mìíràn. God does some things, Tí Ọlọ́run bá ṣe àwọn nǹkan míì. lásìkò yìí, This ló time, tún ṣe báyìí. he did this. Nígbà tógun bá dìde sí ẹ̀yẹ When gan battles láàrin are ogun yẹn, raging against láàrin àwọn ọ̀tá in the yẹn, midst of àwọn the oore enemy, tuntun á tún máa ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Àmín. Great things will be happening. Ohun rere tí ọ̀tá ò rí tí ó bọ̀ ẹnu tírélà. Great things that the enemy will see and commit suicide. Oore tí ó kárí òjèrè. Oore tí ọ̀tá ò rí tí ó hàn gàrẹ̀. The blessing that the enemies will see and hang In the themselves. early days of my ministry, Nígbà tí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ I used to ìránṣẹ́, pray one prayer mo máa ń point. gbàdúrà kan gbà Pé náà. Olúwa, ohun rere tó ṣe fún mi. The good thing you do for Tí me, àwọn ẹgbẹ́ mi sọ pé ṣe bí kankan náà lájọ ń that my ṣe. mates will say, I will not Tí ó sì mú wọn wọnú bíríbírí lọ tí wọ́n láwọn ò ní make them jáde. to fasting, and they said they will not break their fast. Mo sọ lórúkọ Olúwa. I speak in the name of the Ohun Lord. rere tí ó ṣẹlẹ̀. The blessing that we're good Tí for orílẹ̀-èdè ó mì nítorí the tiẹ̀. nation will be Ó shaken. yá kó máa lọ ṣẹlẹ̀. Amen. Let it begin to happen. Mo súre fún ẹ kó máa lọ. I bless you, you are blessed. Kí ọ̀run ó ṣí fún ẹ. Amen. Wọn ò ní kú ṣáájú ògo yẹn o. Amen. Sọpọ́ rẹ sọ pé màá rí ògo lò. I will be able to use Wàá rí ògo yẹn lò. I will use my glory to the fullest. Gbogbo ẹnikẹ́ni bí èèyàn bí ẹranko bí Every ènìyàn. human like Èèyàn bí ejò bí ènìyàn. serpentine person Tó ń fa ògo rẹ̀ mu. that is chopped. Idà Ọlọ́run kó kọlu ejò náà. Amen. The sword of the Lord. Bẹ́ẹ̀ ni kó rí. So shall it be. Kí ọ̀run ṣí fún ẹ. Heavens be open unto Kí you. ọ̀run ṣí fún ẹ. Amen. Kò sí ohun rere kankan tí ò ní ṣe fún ẹ. I will be withheld from you. Nothing good will God withhold from doing for you. Amen. In the name of Jesus Christ. Gba kọ́kọ́rọ́ ilé. Amen. Ṣé o ti gbà á? Take the key to your Gba house. kọ́kọ́rọ́ mọ́tò. Take the key to your Ṣé o car. ti gbà á? O ti gbà á. Gba físà yẹn. Take that visa. Gbé o ti gbà á. O ti gbà á. Gba ilẹ̀ yẹn ní acres. Landed property in acres. Gbogbo ẹ̀yin ìrìnsẹ̀ Ọlọ́run tẹ̀ ń gbé uncompleted All the building. ministers of God are living in Tẹ̀ ń ṣèpàdé lábẹ́ ilé tí wọ́n ti parí láì ṣe mèrè. uncompleted building. Go and take your own property. Amen. Ẹ lọ gbé In the name of Jesus. Amen. Gbogbo ẹ̀yin tí ìpè yín wà ní agolo. Everyone that they are calling Tí ò has tiẹ̀ been tí paid. ìyé ń gan sọ́lọ́ That pè mí you àbí don't ò pè mí. understand whether God Ìpè calls yín you kó or not. fara hàn. Amen. The call be made manifest. There are some of you, Àwọn kan wà. it is said unto you, you become top flight people. Wọ́n sọ wípé ẹ ó di ẹni Top láti flight ọ̀pọ̀ lókè. professionals. Lókè Top lókè. flight pastors. Ẹ ó máa fò lókè bí In the mighty name of tó Jesus. ṣe ìránṣẹ́ ni àmì. It is well with you. Yóò dára fún yín. It is well with you. Yóò dára fún yín. Ààbò Ọlọ́run nípa ti The ẹ̀jẹ̀ ọ̀dọ́ protection through the àgùntàn blood of Jesus kó yí ẹ̀ ká. will cover you. No weapon formed against you shall Tó prosper. tá a ṣe lòdì sí ọtí Every tongue that òṣìṣẹ́. rises against you shall be Àwọn tó bá ṣe disgraced, sí ọ ní ìdájọ́ and làwọn it shall ìdá be lẹ́bi. condemned. Wọ́n sì dá In wọn the lẹ́bi. name of Jesus. Lórúkọ Jésù. Amen. Ẹjọ́ ìṣẹ́jú kan péré ló kù. 1 minute left. Ẹnikẹ́ni tó bá wà ń bì Anyone here tó ti jẹun that has eaten? gbogbo apáta kò sẹ́ni tó ti jẹun àárọ̀ Nobody has lónìí eaten àfẹ́ this tó bá jẹ́ morning oúnjẹ ojú oorun ló kù. except those that ate in their dream. Láì tí ì jẹun yín yẹn In this your position of ẹ wàá not eating, porúkọ Jésù gbà call the kan. name of Jesus once. Ìwọ tó jẹ́ obìnrin tó ti rọ bírí You that you're a woman that you have gone through the labor of childbirth, wà pọ̀ sínú ẹ̀. put your hand in Ìwọ your tó ti ṣọ tummy. mọ́tò àsókè o mọ́tò àsókè ìwọ tó ti ṣe operation rí You that you have done an operation, sọ fún Ọlọ́run tell the Lord, Olúwa
Lord, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbèrò láti bà ibi yìí jẹ́. anyone planning to destroy this place or corrupt irú this place, ìnira tí èèyàn ní kó tó bímọ. the kind of pain one goes through before delivery of irú children, ìnira tí èèyàn ní tó bá sọ operation. the kind of problem and the Ọlọ́run pain fi they go bẹ̀ through wọ́n in wò. operation, Lord, visit má sọ jù bẹ́ẹ̀ lọ àdúrà Don't say bẹ́ẹ̀. more than that. lórúkọ Jésù gbẹnikẹ́ni láì tí jẹun wa là ń sọ̀rọ̀ yìí tó bá ń gbèrò tó ń gbé ìgbésẹ̀ láti bà ibi jẹ́ yọ̀ǹdẹ̀ sínú ayé wọn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. When is the convention? Báwo ni convention? September, November. Convention. Ẹ̀yin ará Ìbàdàn bó lẹ́sẹ̀ pé Àbíyé convention. àbíyé convention. Àbíyé convention. Ọmọ Ẹdẹ bó ló ṣe pé àbíyé convention. Ọ̀kàrẹ̀yẹ fònẹ́ Ẹdẹ ló sọ fònẹ́. Ṣáàrí kí ní ta display yìí? What you have just Afẹ́ displayed. kó wá gbẹyọ kọ̀ọ̀kan tó bá Want you sórí to come ọ̀fẹ́. and collect one after Kó the break. display sádùúgbò ẹ. Display it in front of Ẹ your jẹ́ wá house or láti your Delta. location where you those Ẹ from wá Delta, láti Bayelsa. from Bayelsa, Ẹ wá láti Borno. from Borno. Àwọn tó máa lọ display sísá